Ejire ara ìṣòkò. Ó fẹ́ bí ẹ bá mi náwó sí. Anyone ò ní di ohun èlò àlùpàtì. Any their relevance will be preserved in Jesus' name. Ọmọ ẹdún jọ bí agorí gírétérètè. Ọ̀bẹ kìsì ọ̀bẹ kẹsẹ̀. Òun wọlé alákìsà sọ̀rọ̀ lórí gba aṣọ. I look forward to many more amazing years together. Mo nífẹ̀ẹ́ rẹ tọkàntọkàn. I won't get it. I won't get it.